ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń retí wa pé ẹ̀rí wa tẹ́ ẹ̀ ti ń sẹ́ǹdì mẹ́sẹ̀gì àdúpẹ́ lọ́wọ́ yín kó lè bá a dáa náà ni ẹ tún súnmọ́ bí ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ rèé ṣé ẹ ti gbọ́ tẹ́ ẹ bá ti gbọ́ mo tún ti mú un délé ní ẹ wá wo bí àwọn àgbààgbà ilẹ̀ haúsá àwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ haúsá fúlàní ti ilé ìgbìmọ̀ asòfin ìjọba àti gbogbo wọn ṣe sọ ibi tí wọ́n fẹnu ọ̀rọ̀ kò sí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí ni wípé ibi tí Sunday Igboho lọ ilà wọn ń lọ o ìyẹn ni pé wọn láwọn ti ṣetán kí Yorùbá ó dá dúró tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ mọ̀ wípé gbogbo nǹkan tí Yorùbá bá ti dáṣẹ̀ lé àbí dáwọ́lé iná làwọn yòókù máa ń tọ̀ lẹ́yìn ìgbésẹ̀ wa ni nítorí pé àbájọ tí ẹsẹ̀ kan fi sọ nínú orin wa wípé àwa lògo adúláwọ̀ ọkàn kùn ká bọ́ sínú ògo wa ni àti wá dé ní ògo wa báyìí gbogbo ẹ̀yàn ọmọ ìyá mi nínú nílẹ̀ Yorùbá pátápátá ọ̀yá ẹ̀ máa bọ̀ ẹ̀ wá gbọ́rọ̀ ìyá ayọ̀ yìí torí wípé fídíò wọn bẹ́ẹ̀ bí gbogbo ohun tí wọ́n sọ pátápátá bí wọ́n ṣe sọ bí wọ́n ṣe ṣèpàdé ọ̀hún bó ṣe ń jáde báyìí ọwọ́ tiwa lọ́bọ́ sí iná àmàlàfẹ́ ní ká tètè wá gbé wá fún èèyàn ọmọ Yorùbá kẹ́ ẹ lè bá kájọ máa dúpẹ́ ká máa yọ̀ torí wípé Ọlọ́run ti gbàdúrà wa gẹ́gẹ́ bí olórin wa kan tọ́jọ́ ọmọ wa tọ́jọ́ pé ó ní bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá kí ló Olúwa ẹ̀ tó ń bínú sí o kí ló Olúwa ẹ̀ wá tó ń fẹ́ o nígbà tọ́lọ́run ti gbèjà wa ẹ̀jẹ̀ àwòbí tá a ti bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ à ń fẹ́ Yorùbá nation ọjọ́ ti pẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ ni ìtàn sọ fún wa pé a fẹ́ gba òmìnira ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìtàn jẹ́ kó yé wa pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jàjà yìí ẹ wo bí àgbèyẹn wa lọ́dọ̀ mìíràn títí dórí bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n ti lọ now bàbá Bọ́lá Ìgè lọ sọ yìí pé by 2000 years àwọn tó máa pariwo Yorùbá nation ó dé olóyè Ìgbòho ó darapọ̀ ẹ wá wo ibi tí ọ̀rọ̀ yìí dé báyìí pẹ̀lú bàbá Bánjí Akíntóyè ẹ dákun ẹjá máa fàdúrà ara àwọn èèyàn yìí lọ́wọ́ torí fídíò tí mò ń gbé bọ̀ wá fún yín yìí tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́ dáadáa ẹ dákun tẹ́ ẹ bá ti ń gbọ́ ẹ máa bá mi share ẹjọ́ máa wọlé ẹjọ́ wọ ìgboro ayé lọ ọ̀rọ̀ yìí kí ni torí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa kan pè mí sí àtàwọn ìyá wa wọ́n ní tá a bá ti play fún yín àwọn ọ̀fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ mọ́ ká máa sọ̀rọ̀ mọ́ ẹ ṣe mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé lóòótọ́ ni àmọ́ àwọn òdì kan máa ń wà tá a fi máa ń sọ̀rọ̀ ńgbà míì kó má bàa dàbí copyright ni ṣùgbọ́n irú eléyìí kì í ṣe copyright ẹ jẹ́ kí n sọ ọ̀wọ́n bá tó tónú mi kí n dákẹ́ kí n wá fi yín lẹ̀ lẹ́yìn tó bá parí kí n padà wá ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn sẹ́nẹ́tọ̀ yìí sọ àtàwọn ẹgbẹ́ lórí ìdí tí wọ́n fi darapọ̀ pé Yorùbá nation bí olóyè Adéyẹmọ Ìgbòho ṣe sọ bẹ́ẹ̀ làwọn náà fẹ́ wọ́n sọ̀rọ̀ ìwọ̀n tẹ́mi ọ̀mọ̀ nípa ààrẹ Yorùbá arákùnrin yìí sọ wàláhì súnmọ́ bí láì láti láwà mo fọlọ́run búra fún yín gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ dákun bẹ́ẹ̀ bá ṣe wá ń wò ó ẹ máa kọ́mẹ̀ntì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí kọ́mẹ̀ntì yín ó máa pọ̀ kẹ́ ẹ wá farabalẹ̀ máa gbọ́ nǹkan tó sọ ẹ̀yin tẹ́ ẹ máa sún síwájú ẹ máa farabalẹ̀ gbọ́ kó lè bá wúlò fúnra wa ni ẹ wá bá wa máa ṣí àbí 20 comments likes kó máa pọ̀ kó lè bá a máa dé ọ̀dọ̀ àwọn ẹni tó yẹ kó dé wípé àwọn àgbààgbà ilẹ̀ Haúsá náà lókè ọya lọ́hùn àwọn náà ti endorse Yorùbá nation kí wá nìdí ìdí ni wípé ìtàkùn tó ní kéde wọn máa lọ òun àtẹrin ní ọlọ wọn ti mọ̀ pé tí Yorùbá ọba lọ àwọn náà ò lè lọ àṣẹṣẹ ń tà wọn náà àsórí àga tí wọ́n jókòó ó ń ta wọ́n dì í ẹ máa bá mi bọ̀ mú ń bọ̀ gbogbo ẹ̀ lẹ́gbọ́ ẹ̀gbọ́n tí wọ́n fi ìran Yorùbá wé ni ó ń bẹ ní fídíò yìí ìwọ́n ní Yorùbá state àbí Yorùbá nation ìwọ́n ní we are like a Singapore orílẹ̀-èdè Singapore ni wọ́n fi wá wé Haúsá ló sọ o Haúsá Fúlàní ló sọ o ẹ máa gbọ́ lónìí ìgbé nínú gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá àwa la dàbí orílẹ̀-èdè Singapore why torí àwọn resources táwa ní àwọn tí wọ́n á ṣe tán láti ibi tó káwà lọ káwọn náà lọ káwà jọ máa ṣòwò pọ̀ ṣàjà lọ ná ìyẹn ò ń ṣe problem ẹ̀yin olólùfẹ́ wa
ẹ dákun ẹ bá mi share program ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ a ní fans page lórí WhatsApp 070 70 35 99 91. Òun ni fan page wa 070 70 35 99 91. WhatsApp bẹ́ẹ̀ bá sì pè wá dáhùn. Tẹ́ ẹ bá ní information tẹ́ ẹ fẹ́ fún wa àbí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, òun ni kẹ́ ẹ pè wá sí. Ẹ wo bí àwọn pípù yìí ó wá mú mi kí ẹ rí pé mò ń jó wípé Ọlọ́run ti wá gbèjà wa rèé, ká máa wá fi àdúrà rẹ àwọn aṣíwájú wa lọ́wọ́. Gbogbo àwọn ọba kọ̀ọ̀kan tó sọ̀pọ̀tì wa ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n sọ̀pọ̀tì wa ẹ̀já pàápàá jùlọ olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá wa Bánjí Akíntóyè. Ibi tí àwọn èèyàn yìí bá ṣẹ́yìn dé ó kúrò ní pèrèmí. Ẹ máa tó gbọ́ wọn ní ìsinyìí torí mi ò fẹ́ dá sí mọ́ ni mo ṣe ń sọ atótónu tí mò ń sọ yìí. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí bàbá yìí bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ wà pẹ̀lú mi, ẹ dákun ẹ bá mi farabalẹ̀ gbọ́ wọn. Àtẹ̀yin tẹ́ ẹ darapọ̀ tẹ́ ẹ máa wò ó létà, ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tó sọ dáadáa. Ẹ rí wípé Yorùbá nation gangan làwọn pípò yìí tí wọ́n emulate nǹkan tí wọ́n fi wáwé. Kódà àwọn táwa ò sọ, àwọn sọ ẹgẹ́ ẹja yín sí inú bí nǹkan bíi 5 tí wọ́n sọ pé àwọn fẹ́ kí orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà kò ṣe táwọn sì mọ̀ pé ò lè ṣe. Ìwọ́n ní House of Senate àti Rep àwọn ọ̀fẹ́ mọ́. Ẹ wo bí tí wọ́n bá yọ sí ìjọba Tinubu àtàwọn yòókù. Ìwọ́n ní tí wọn ò bá ti lè ṣe é kí wọ́n jẹ́ káwọn náà máa lọ bí Yorùbá ṣe ń lọ. So wọ́n ti mọ̀ báwa ń lọ. Ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n ti mọ̀ pé ìran Yorùbá ń lọ. Haúsá ni Fúlàní, ẹ máa gbọ́ ohùn wọn fúnra yín. Mò ń sọ léyìí torí pé mi ò fẹ́ dá sọ̀rọ̀ yìí mọ́ títí tẹ́ni yóò fi sọ̀rọ̀ tán. Àmọ́ nǹkan kan ni kẹ́ ẹ máa bá mi ṣe, ẹ máa bá mi ṣí àìtó ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kọ́mẹ̀ntì, ẹ ń gbọ́ mi o, àgbọ̀ yín o, ẹ jẹ́ á mọ̀. Ibi tẹ́ ẹ ti ń pè wá, ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́. Ọ̀yá ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Orílẹ̀-èdè mi tí ń ṣe orílẹ̀-èdè Yorùbá, we are like a Singapore. Orílẹ̀-èdè Singapore wọ́n ní kí ló fàdé, ìdí àtìtúmọ̀ ní wípé ìwọ̀n tá a máa produce. Bàbá yìí sọ̀rọ̀, ó ní nínú ìran tó lè máa bẹ̀rù pé òun ó jìyà, ìran Yorùbá ò sí ń bẹ̀. Àwọn pé àwọn ọ̀ràn tó kù Ìgbò ní o, Haúsá ní o, Fúlàní ní o, àwọn ń bọ̀ wá jọba lọ́dọ̀, àwọn ń bọ̀ wá dọ̀bálẹ̀ fún wa káwọn wá gba nǹkan lọ́wọ́ wa ni. Ẹ wo ẹjẹ ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹjẹ sáré gbé yín débẹ̀. Ẹ kàn farabalẹ̀ ẹ bá mi máa share bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹjọ́ máa wọlé, ẹ farabalẹ̀ gbọ́ ọkùnrin yìí. Ṣé mọ̀ pé òyìnbó Haúsá òyìnbó ló sọ o, tá a bá dé àwa analyse ẹ̀ wọ́n bá àṣẹ́jú. Bóyá tẹ́ ẹ bá farabalẹ̀ gbọ́ ẹ mọ̀ pé kò sí ọmọ Yorùbá tó bá gbọ́ ètò yìí tí ò bá pín, tí ò sì like, tí ò ṣá a mọ̀ yìí pé tó gbogbo yóò wà fún wa ní evidence pé gẹ́gẹ́ bá a ṣe sọ pé níparí oṣù yìí náà là á ṣèpàdé pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Aṣọ ó sì wà nínú channel wa kejì Àwòfẹ́ TV show. Ẹ máa lọ bá wa wò ó, ibẹ̀ a tún ṣe àwọn ètò tó tún jọmọ́rọ̀ Yorùbá ń bẹ̀. Àwòfẹ́ TV show ẹ lọ wò ó, Àwòfẹ́ TV show ó wà ń bẹ̀, ẹ bá wa wò, ẹ bá wa subscribe ní channel mi nítorí Ọlọ́run. Ẹ wá gbọ́ 070 70 35 99 91 lẹ́lẹ́ fi pè mí sí tàbí kẹrin bá mi WhatsApp. Ọ̀yá over to you. Ẹ gbọ́ nǹkan tí àwọn Haúsá Fúlàní sọ nípa àrùn Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ẹ jẹ́ gbé yín débẹ̀, òun rèé, ẹ máa gbà. We don't want 2 bodies in the National Assembly. Can they do it? We want to save as a nation. We tend to resurface in agitation for a different political structure and solution. We should review. After all, the amalgamation has expired, and the roots of most of the problems we are facing, we always go back to it, is when we are challenged as a nation, we tend to resurface in agitation for a different political structure and solution. I am honestly convinced that this country needs to be looked at again. The structure of the country is designed in such a way that we accuse each other and no one is better off. And I think, like you rightly pointed out,
The question is, what is the constitutional process that can lead us to amicably and peacefully sit down and tell ourselves the honest truth? And the honest truth to me is simple, that we can accuse each other, we can point fingers. The question is, who is actually better off? I'm a northerner, I'm from Kano State. And I have been accused by colleagues and brothers in a very civil political discussion of dominating the polity, dominating the economy, and dominating the security. So I asked the question, if I dominate the polity, I have the president, yes. I have the executive council and appointees that are constitutional, just like every other state. But what is my economic situation? And what is my security situation today? So the question is it working for me if I dominate somebody? It's not. The question is, look at all the indices of development. The North today is actually worse off. Security, education, prosperity, development, I don't know. What have you? The North is not very well positioned. In fact, other parts of the country that have been pushed off in opposition space have managed to organize themselves into a survival mode and come up with a credible economic and development model. So I will say to you that, look, I think this country needs to be reviewed, and I think need to be fairly and equitably structured. I've always advocated for what I call development federalism. Development federalism, in my view, is a consensus by the 6 regions and Abuja to create a development template over time and devolve power gradually to the regions and to the states. The truth of the matter is, we all need to go back to our states. If all the states are working, the federation will be working. Because development is not in isolation. Everywhere you go, it's either a local government or the state. So if you devolve power to the local government and to the states, and then create an economic investment template in the form of development federalism, which basically bring the potential of South-South to be an oil and gas hub in Africa, we will stop importing petroleum products. We will stop importing things that we should be exporting, and we will become net exporters of that product. The Southeast, we all know, are very ingenious people with technology, manufacturing, and trading. Please, let us invest heavily. Let us leverage on our resources and raise the capital to invest heavily in manufacturing so that we don't import things from India. We don't import things from China. We import and we produce these things we need for agriculture and for our transportation and other industrial machinery. In the East, it's doable. I've been to Newi, I've been to the industrial hub of Aba. I've seen what the East can do. We will be proud to say, made in Aba, produced in Aba, made in Nigeria. Yes. And we will all be proud citizens. And the economy of the East will be a net contributor to the center. The same thing with the Southwest. Southwest dominantly is a manufacturing and marine economy. Singapore is exactly like that. And therefore, if we develop the marine economy, the ports, and the manufacturing base of the Southwest, we will be net exporters of goods and services and service providers in marine. And therefore, the Southwest economy will become net contributor. If you take the 3 regions of the North, Central, East, and West, and you take the 3 countries of Cambodia, Thailand, and Vietnam, our economy is almost the same thing. So, and these countries are booming individually. If you invest today in these regions in agriculture, agro-processing, and organized market with the standards for exports, standards for feeding Africa, we're even lucky that the African Continental Free Trade Agreement is in effect. We have the whole of African market to ourselves and the world. We will be one of the richest regional zones in Nigeria. Therefore, the North will now become net contributor to the center. And Abuja can maintain our sovereignty, can maintain our identity, can maintain our defense, can maintain our currency, and we raise the flag. Now I am saying honestly, the structure of this country is not working. I don't want to be accused even when I am suffering. I want my people to wake up and rise up and feel proud, just like every other Nigerian will feel proud when that sense of ownership is created. We should review. After all, the amalgamation has expired. It's be reviewed by the National Assembly. So the question is, what is the process? Now there are 3 different dynamics going on.
The first one is the National Assembly has set up a very, very credible committee reviewing the Constitution. The question is, can they change Nigeria to a point where they can change them? Such that the structure can say, we don't want two bodies in the National Assembly. Can they do it? We want to save cost and have only one unicameral body. Can they do it? So can they meet the aspiration of this change? The third one is the one we don't want. It's eruption, it's anarchy. And that is important. And when you mention that DSS is talking about anarchy, I get very worried because we're almost there already. That citizens are advocating for change in an undemocratic way is not where we want to be. So the government of today should actually honestly review its position, and the National Assembly, as I said, with the political parties, both PDP and APC as the major parties and other parties, to sit down and say, how do we do this peacefully? We all love each other. We all are Nigerians. We all respect each other. At individual level, we all have friends across the whole country. And honestly, everybody wants to have a giant, functional, proud country called Nigeria in Africa. Not only Nigerians, the whole block are looking up to us to leadership. We are better off together, but we need to have a functional structure. Well, I think honestly, this is a process. This is an evolutionary process for us in the North. You know, I mean, decades back, if I sit down here and say to you that I want this country restructured, if I go back to Kano, I probably will be, stoned or harassed. But I can tell you now that the reality of the country's structure is down on everybody, that it's not workable. And this is one of the factors that made us realize all of that. So, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá, ẹja dúró ń bẹ̀ yẹn ná. Ẹgbọ́n nǹkan tí sẹ́nẹ́tọ̀ yìí ń sọ. Ṣe rí ibi tí àwòrán Yorùbá òde ṣe rí pé àwọn èèyàn yìí kọjá abẹ̀. Àkọ́kọ́, wọ́n ní àwọn ò fẹ́ sẹ́nẹ́tọ̀. Ẹni yìí wà nínú ìgbìmọ̀ aṣòfin òun. Ó ní sẹ́nẹ́tọ̀ lọ́tọ̀, representative lọ́tọ̀, owó tí à ń ná tí ìjọba Nàìjíríà ná pọ̀, ẹ jẹ́ kó lúkálùkù wọn máa lọ. Ó wá fi ìran Yorùbá, ó fi wá gbé orílẹ̀-èdè tó ń pè ní Singapore. Ó ní bí nínú production pé ká produce nǹkan, ìyẹn ni pé ká ṣiṣẹ́ takuntakun, ká wá kó èrè jọ. Ó ní ìran Yorùbá ńlá kọ́kọ́, ó ní Igbo ló ní kí wọ́n manufacture, ìyẹn pé kí wọ́n sọ bèbí, kí wọ́n pe bèbí léèyàn. Ó ní ibi tí òun sọ̀rọ̀ dé, tóun bá sọ̀rọ̀ kọjá bẹ̀, ó ṣeéṣe kí wọ́n sọ òun lókùúta bóun bá padà sílùú Kánò. Kẹ́ ẹ lè mọ̀ yìí pé àwọn èèyàn yìí, àwọn sọ̀mọ̀gbé wọn, àwọn ọmọ ẹlẹ́yìn wọn gan lọ̀tá wọn. Ó wá sọ ọ̀rọ̀ kan láàrin kan níbẹ̀ pé ó ní ìran tí òun ń wò yìí, tí wọ́n bá lè tá kálukú bá lè pínra wa tá a padà síbi tá a ti wá, yóò dá níbi tí àwọn bá ọ̀rìn àjò àwọn dé yìí. Òun nìkan kọ́ ló sọ̀rọ̀, wọ́n pọ̀ ńbẹ̀ nínú ìpàdé yìí. Tó yé wa, ẹni bá fẹ́ wo fídíò ẹ̀ kó lọ sínú Àwùfẹ́ TV show. Ohun làwa mú wá síbí. Àwùfẹ́ TV show, òun show wọn bí wọ́n ṣe sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ lọ wo ojú àwọn èèyàn tó sọ̀rọ̀ níbẹ̀. Ẹ dákun ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ wá rí i pé ibi tí ìran Yorùbá bá gbẹ́sẹ̀ sí, ibẹ̀ ni ẹran ìran ìyókù ń tọ̀. Ẹgbọ́n nǹkan tó sọ, bàbá yìí tó sọ pé after all, amalgamation ti parí láti 1914. Àṣé àwọn Fúlàní yìí mọ̀ bẹ́ẹ̀. Níwò táwa ń jọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tá à ń sọ pé tá à ń magídí wá níbi tọ́rọ̀ dé ìṣọ́wá tán. Ẹ dákun, ẹ bá mi share, ẹjọ́ wọ̀ gbòòrò ayé lọ. Ẹ bá mi kọ́mẹ̀ntì. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa subscribe sórí channel wa. Ẹ tún bá wa subscribe sórí Àwùfẹ́ TV show. Àwùfẹ́ TV show náà wà on. Ẹ bá wa subscribe sórí channel yìí bákan náà, torí pé ìròyìn bí ó ṣe máa dáa, bí ìran Yorùbá ò ṣe ní jìyà là ń gbé wá lọ́nà méjèèjì àti káàkiri ìròyìn àgbáyé. Náà là ń gbé wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ wo bí kò sí wàhálà mọ́ fún ìran Yorùbá o. Èmi a máa sọ, mo sì ti ń sọ lánàá la gbé kan wá bí bàbá àwọn pásítọ̀, bí pásítọ̀ ṣe sọ̀rọ̀ sí ìran Bọ́lá Tinubu. Ojú gbà mí tì. Tí wọ́n àwọn pásítọ̀ yìí bá lè darapọ̀ mọ́ ajìjàgbara, kò sí wàhálà mọ́.
bàbá mi James Yorùbá nation no going back. Ẹ ṣé mo dúpẹ́ bàbá mi James mo rí yín. Prophet ẹ̀yin prophet mi lórúkọ yín dáadáa ẹ má bínú mo rí ọwọ́ yín Yorùbá nation no going back bàbá lágbára lọ́wọ́ Ọlọ́run ó ti dọ́wọ́ wa náà ẹ má yà sọ pé à ń ṣe ń lọ ó ti di ọwọ́ wa ọdún yìí náà ni President Bola Ahmed Tinubu ọmọ Yorùbá will be the last president in Nigeria ẹ wo bí that is confirmed. It's our father bàbá wa ni nílẹ̀ Yorùbá tí wọ́n bá sì ti ṣe tán tó ti padà wá àgbà wọn gẹ́gẹ́ bí bàbá wa go accept it or not ẹlòmí ò gùn mi lórí ọ̀rọ̀ yìí torí pé òun làtẹ̀gùn tá a máa tẹ̀ débẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣé bàbá prophet Amúrè Olúṣọlá professor Amúrè Olúṣọlá ẹ ṣé mo dúpẹ́ Yorùbá nation ní ọ̀nà àbáyọ bàbá mi gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ bá ti kọ́mẹ̀ntì ẹ máa kọ́mẹ̀ntì pé Yorùbá nation la fẹ́ kò sí nǹkan tẹ́nibọ̀dì máa sọ ẹ sá máa jù sí Yorùbá bíi 100 tágbára yín bá ti ká inú òun bí YouTube ẹ dẹ̀ máa tẹ like ẹ máa tẹ love ẹ máa share ààrẹ Joseph from Abidjan Kodofo ẹ ṣé mo dúpẹ́ o Michael God will strengthen you too Yorùbá nation la fẹ́ bàbá mi àbẹ̀fẹ́ ọ̀kín Yorùbá nation la fẹ́ ààrẹ Joseph from Abidjan mo rọ́wọ́ ẹ Mr Michael Àwẹ́ mo dúpẹ́ mo rọ́wọ́ gbogbo yín ẹ túbọ̀ máa bá wa share ẹ máa bá wa like ẹ máa bá wa comment Michael Àwẹ́ gbogbo yín mò ń rí lọ́kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀yin màmá mi Àbẹ̀kẹ́ ẹ̀yin bàbá mi tẹ́ ẹ máa ń pè mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé bàbá tó ń pè mí láti USA London Côte d'Ivoire Morocco Abidjan gbogbo yín pátá mò ń rọ́wọ́ yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ orílẹ̀-èdè tó ń gbọ́ ètò yìí wọ́n kọjá 20 bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín Yorùbá nation ni no going back ìyá mi Ìyẹ̀rú àmọ́ gbogbo àwa tẹ́ ń pè wá tẹ́ ń bá wa sọ̀rọ̀ ẹni darapọ̀ mọ́ wa o ní fans page wa 070 70 35 99 91 torí àfẹ́ kí program wa máa gùn láṣẹ máa ń pín ẹ tún lè rí mi wò lórí Àwòfẹ́ TV tàbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ torí nǹkan tẹ́ ẹ bá ní bóyá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ fún wa ìlú mọdẹ fún Folúṣọ́ ìlú mọdẹ Folúṣọ́ ẹ má bínú màmá mi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti WhatsApp number tẹ́ ẹ lè fi darapọ̀ mọ́ gbogbo àwọn fáǹsì wa tẹ́ ẹ fi rí àwọn tá a jọ ń sọ̀rọ̀ tẹ́ ẹ fi láǹfààní àti bá gbogbo wọn sọ̀rọ̀ káàkiri àgbáyé bó ṣe ń lọ òun mo ti pè yẹn 070 70 35 99 91 títí ìgbà míì tá a tún máa pàdé ẹ lè pàdé wa lórí Àwòfẹ́ TV show oríṣiríṣi ètò ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ lè wò ọ̀sẹ̀ ìjáde ni o ọmọ tuntun ni bẹ́ẹ̀ bá ti ń débẹ̀ ẹ máa bá wa wo fídíò wa ẹ bá wa like ẹ comment ẹ subscribe ti channel wa bẹ́ẹ̀ ṣe ń subscribe torí eléyìí Yorùbá nation no going back ẹ jẹ́ kí gbogbo àwọn tí ò bá ti gbọ́ lọ gbọ́ àwọn tí ò mọ̀ pé àwọn northern leader náà ti sọ pé ibi tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣàbá lọ ń làwọn lọ dàtítòsí ibi tí Yorùbá bá gbẹ́sẹ̀ sí torí gbígbìn bá fà kára wọn àtẹ̀lé bẹ́ẹ̀ ni ibi tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣàbá gbẹ́sẹ̀ lé ibẹ̀ gangan ni Yorùbá nation gbẹ́sẹ̀ lé gbogbo ọmọ Yorùbá gbẹ́sẹ̀ lé yàtọ̀ sí Karambani ibi tí Bánjí Akíntóyè pòfẹ́sọ̀ bàbá wa tó bá sọ pé àlọ́bẹ̀ lálọ́ nígbà mọ̀nà ni àtẹ̀lé àwọn èèyàn àwọn tí ilé wọn náà ò tó ilé wọn ò tó sáwọn láwà àtẹ̀lé gbà bá fi Bánjí Akíntóyè odidi pòfẹ́sọ̀ tọ́mọ̀nà bá a ṣe dé gbá bá a ṣe bọ́gbó tàwa fi ilẹ̀ tàwa fi jagunjagun ikú Ìlúyọ̀mídé Fọlákẹ́mi ẹ má bínú màámi tí n bá pè dáadáa ẹ lọ sí nọ́mbà yẹn 070 70 35 99 91 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí 070 70 35 99 91 títí ìgbà mìíràn tá a máa tún pàdé lórí ètò yìí ẹ̀yin àwa la máa lọ la máa wá o ẹ̀yin la máa bá láṣẹ Olódùmarè gbogbo ẹ̀yin fáǹsì wa ẹ ṣé àdúpẹ́ ẹ máa bá wa like ẹ subscribe ẹ comment sí channel wa ó dàbọ̀ Yorùbá nation
no going back